Hmm, ọjọ́ burúkú èṣù gbomimu ní ọjọ́ tí ogun wọ abúlé òkè àró. Ìró tá a kọ́kọ́ gbọ́ lọ́jọ́ náà ah, kì í ṣèrò ẹkún ọmọ tuntun. Ìró ìbànújẹ́. Àwọn obìnrin tí wọ́n ti pàdánù ẹbí wọn, wọ́n ń sun ẹkún kíkorò. Abúlé òkè àró rí ìdojúkọ ogun lẹ́ẹ̀kan sí i. Ilé ń jóná, bẹ́ẹ̀ làwọn ìyá ń fa àwọn ọmọ wọn dìgbàdìgbà. Ìbẹ̀rù kún ojú gbogbo ará abúlé. Ọ̀rọ̀ di bó o lọ yà ń mi. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní kójúmọ́ ríbi gbogbo ara báyìí ńlọgùn ẹ̀. Tó nínú ìdààmú yìí láti rí ọmọkùnrin kékeré kan. Orúkọ rẹ̀ a máa jẹ́ Akínọlá. Ó kéré jọjọ, kò ju ọmọ ọdún 13 péré lọ. Bí ìyá rẹ̀ ṣe ń fà á lápá, bẹ́ẹ̀ ló ń lọ tìkọ̀. Ló ń wí fún ìyá rẹ̀ wípé rárá n ò ní lọ. Ó dúró, ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Ó ní ìgboyà tí a fẹ́ wò pé kò yẹ kọ́mọ kékeré ó ní. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní ọmọ akin ò gbọdọ̀ sójo. Akínọlá ní irọ́, n ò ní lọ. Lọ́gán ni Akínọlá gbé ìlú gángan tí bàbá rẹ̀ fi sílẹ̀. Ó ní kí ni ń bẹ nígbó tí ń dún màhúrú màhúrú. Bí ó bá panijẹ kúkú panijẹ, bí ó sì pani kó mọ̀ ṣe pani. Ṣùgbọ́n kó yé dún màhúrú màhúrú mọ́ni mọ́. Ó gorí àpáta tó wà lábúlé lọ. Òṣùpá ń ràn wọ́n, bẹ́ẹ̀ ló ń wo ilé tó ń jó lọ́wọ́ ọ̀sàlẹ̀. Nígbà tí Akínọlá dé orí àpáta yìí, ó bẹ̀rẹ̀ sí ní lu ìlú yìí pẹ̀lú gbogbo agbára tó ní. Ó ń pe ìpè. Lọ́gán l'Akínọlá gbé ohùn sókè. Àwọn ọ̀tá ti dé o, ẹ dìde òkè àró, ẹ dìde. Akínọlá ké síta, bẹ́ẹ̀ ló ń lu ìlú. Ìró ìlú náà gbòòrò tó bẹ́ẹ̀ gẹ́. Àwọn ọdẹ tó sùn nínú igbó jí. Àwọn àgbẹ̀ sáré kúrò nínú ahéré, wọ́n sáré padà sí abúlé. Gbogbo abúlé dìde ogun. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àìrìnpọ̀ ejò ní í ṣekú pa wọ́n. Tí òjòlá bá síwájú, tí sèbé tẹ̀lé, tàbí ìṣòro náà ń bọ̀, káwá wọdẹ tí ó dúró láti kojú ìjà. Ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kejì, àwọn ọ̀tá rí i pé abúlé òkè àró kì í ṣabúlé aláìlera mọ́ látàrí ìgbìyànjú ọmọkùnrin léjeléje yìí. Àwọn ọdẹ, àwọn àgbẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin àti àwọn àgbà àti gbogbo abúlé ti dìde. Wọ́n dojú ogun kọ àwọn ọ̀tá. Agbára abúlé òkè àró borí àwọn ọ̀tá. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá fẹsẹ̀ fẹ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní kò kúkú sóhun tí gàgà ọwọ̀ kan lè ṣe, òṣùṣù ọwọ̀ òun ló ń pe ṣinṣin. Lẹ́yìn tí àwọn ọ̀tá ti sá lọ tán, àwọn èèyàn padà. Wọ́n rí Akínọlá lórí àpáta. Ọwọ́ rẹ̀ dàranjẹ̀ fún ìlù lílù. Ojú rẹ̀ kún fún ìrora, ṣùgbọ́n ó ń rẹ́rìn-ín ẹ̀rín ayọ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìkòkò tí ó jata, ìdí rẹ̀ ó gbóná. Àwọn àgbà gbé ọwọ́ sókè, wọ́n súre fún Akínọlá. Látọjọ́ náà, Akínọlá ò jẹ́ ọmọkùnrin lásán mọ́. Wọ́n pe orúkọ rẹ̀ tuntun ní ọmọ akíkanjú òkè àró. Jíjẹ́ akíkanjú kì í ṣe pẹ̀lú agbára tàbí ọjọ́ orí, ṣùgbọ́n pẹ̀lú agbára ọkàn àti ìgboyà láti dúró nígbà tí gbogbo ènìyàn bá bẹ̀rù. Ẹ wá gbọ́ mi, kí ni ohun tí ó ń dojú ìjà kọ lónìí? Rántí Akínọlá, ọmọdé léjeléje akíkanjú òkè àró. Dìde fúyà, gbọ́nranù, nítorí wípé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ire o.